kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi táwọn òkè ti ń sọ irọ́ di ọ̀rọ̀ kó tó di pa àrọ́rọ̀ sọ, torí pẹ̀lú Ìmísí Odùduwà ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo yín la kí o, gbogbo yín la kí. Ẹsẹ̀ tí ẹ̀ ń wò wá tẹ̀ ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà, ojú tẹ̀ fi ń wò wá kò ní ẹ́ fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò mà ní dohun tẹ́ máa náwó lé lórí. Orúkọ ọmọ báyìí wà ní ìjánu ọmọ o, okùn tẹ́ rí yẹn ní ìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà mà lórúkọ tẹ̀mí jẹ́ o. Kí ni kẹta tó mú wá fún yín fún ti àkókò yìí? Ẹ tún máa bá wa ká lọ lórí ìkànnì Jígí Alára, á gbádùn ara wa gan-an. Àwọn òṣìṣẹ́ gbẹ́lẹ̀gbálùmọ́ ti ìpínlẹ̀ Èkó mà ti dóòlà àwọn alábìàmọ 4 níbi tí wọ́n ń da ìdọ̀tí sí nípínlẹ̀ Èkó. Àjọ gbẹ́lẹ̀gbálùmọ́ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí káì ti gba àwọn alábìàmọ 4 tí wọ́n ń fún ọmọ lọ́yàn àti àwọn ọmọ wọn là níbi tí wọ́n ń da pàǹtí sí ní Àgbójù nípínlẹ̀ Èkó. Gbígbàlà náà wáyé ní ọjọ́ Ajé nígbà tí àwọn agbófinró káì àti àwọn ilé-iṣẹ́ mìíràn ń ṣe iṣẹ́ ìmọ́tótó àpapọ̀ ní òpópónà Èkó sí Badagry. Major Ọláníyì Cole, retired tó jẹ́ coast marshal ti Legasec, ló ṣàlàyé ìṣẹ̀lẹ̀ náà nínú gbólóhùn kan tí ó fi sí ojú òpó ayélujára X tó jẹ́ ti ilé-iṣẹ́ náà lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní ó yà àwọn òṣìṣẹ́ káì lẹ́nu gan-an nígbà tí wọ́n ṣàwárí àwọn ìyá náà tí wọ́n ń gbé pẹ̀lú àwọn ọmọ wọn nínú àwọn ibi tí kò bójúmu, títí kan àwọn ibi tí wọ́n ń da pàǹtí sí àtàwọn ṣàǹtì. Cole sọ pé nítorí ipò tí àwọn ìyá àti àwọn ọmọ náà wà, ó di dandan fún káì láti gbé wọn kúrò níbẹ̀ kí wọ́n sì ràn wọ́n lọ́wọ́ kí wọ́n tó wá ọ̀nà láti fi wọ́n lé àwọn ẹbí wọn lọ́wọ́, tàbí kí wọ́n fi wọ́n lé àwọn aláṣẹ tó mójútó àwọn èèyàn tí wọ́n nílò ìrànlọ́wọ́ ní Àgbójú ìpínlẹ̀ Èkó lọ́wọ́. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pè ká, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.